tí èṣù àbáyé bá fúnni ládìyẹ̀sìn wọ́n máa fi gba odidi ẹni lọ́wọ́ ẹni. Gbogbo ọ̀nà kọ́ ni ọ̀nà tó yá. Ẹlòmíì kádàrá ẹ̀ ò tiẹ̀ gba kó máa gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́yìn. Má bá wọn sáré wípé wọ́n ní kinní àjẹbí idán ni, jẹ́ kémi náà lọ dọ́gbọ́n sí i. Jẹ́ kémi náà bá wọn tẹ́ ẹ nídìí, jẹ́ kémi náà fi gbogbo nǹkan tí mo lè lò kí n fi ra nǹkan tí mo lè lò. Wọ́n á ní àràgbé láyé. Tó bá ti ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí síyàn, ẹlòmíì á gbọ́, ẹ̀rù á bà á, á tètè karabọ̀. Kò ní mọ̀ wípé wàhálà lòun fẹ́ karabọ̀. Ìgbà míì dẹ̀ rèé, ẹni tó bá lọ́gbọ́n tó bá lóye á mọ̀ wípé àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Ìwọ̀nba tágbára ẹ̀ bá ká ni kò ṣe. Torí bí Pọ́ọ̀lù ń gbìn tí Àpólò ń bomi rin, tí ò bá sí ìbùkún Ọlọ́run bẹ̀, asán ni gbogbo.